ẹ kú àsìkò ìlú tẹ́lá ti ń lọ. A kú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá nípa òmìnira tá a fẹ́ gbà. Ní fídíò tí mo kọ́kọ́ release nípa kí ni ìtumọ̀ Yorùbá, ẹ má jẹ́ kó jẹ́ àlẹ́nu fún yín o, pàápàá jùlọ àwa tí à ń jàjà ìgbára fọmọ Yorùbá láti dá dúró. Ẹ má jẹ́ kó jẹ́ àlẹ́nu fún yín torí wípé tí ẹ bá pe 20 èèyàn méjì péré ló máa dá yín lóhùn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ àṣírí àwọn aṣíwájú Yorùbá fún yín, nítorí wípé n tó rọ̀ mọ́ pọ̀ gan tá a bá ní ká máa tú bí a ṣe pilẹ̀ ayé àti kí ni ìtumọ̀ ayé. Mọ̀ pé tó bá yá màá bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí léyìí tí a fi hàn mí àti ní àwọn ìrìn àjò tèmi fúnra mi rìn pé bó láti dáyé, kí ni ìtumọ̀ ayé, àwọn olótùlẹ̀ ayé, níbo láyé wà tẹ́lẹ̀, níbo gan làwọn ìṣẹ̀mí ń gbé yàtọ̀ sí àwa ẹni tí a yàn, ènìyàn nígbà tó di àpètúnpè tó pe àpèjá. Torí náà kí ló wá fà tó jẹ́ pé lásìkò yìí ni ìjàngbara Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá dìde? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́, ẹ má tẹ̀lé mi. Lẹ́yìn tí mo fi sọ wípé kí ni àṣírí àwọn aṣíwájú Yorùbá, mo sọ fún yín wípé ẹni tí ó kógun ogun jù láyé yìí ìran dúdú ni, ìran Yorùbá ni, ìran ọmọ Ẹyẹ́rùbà ni. Èyí ló ṣokùnfà tó jẹ́ pé ẹni tá à ń pè lẹ́yẹ́rùbà rí pé kò lórúkọ ara lé nítorí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Ṣùgbọ́n ọmọ Yorùbá ò ní tán lẹ́nu gbogbo wa pátápátá torí pé Ẹyẹ́rùbà òun gan fúnra ara ẹ̀ nígbà tó di pé ó tún lọ tán tó papòdà, ìwọ̀nba péréte ló kù nínú àwọn ọmọ ẹ̀ torí òun fúnra rẹ̀ ò fi bẹ́ẹ̀ bímọ. Ẹ má yẹ kó yà yín lẹ́nu o, bẹ́ẹ̀ bá pa àwọn olóko ńlẹ̀ Yorùbá tí wọ́n tì kọ̀, tẹ́ ẹ bá pa àwọn ọba tí wọ́n tì kọ̀, tẹ́ ẹ pa àwọn olóṣèlú tí wọn ò dáhùn pé ìran Yorùbá ń lọ tí wọn ò dá yín lóhùn, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, nítorí pé àwọn tí láyé Ẹyẹ́rùbà, àwọn tí wọ́n rò pé wọn ò kojú ogun ilẹ̀ Yorùbá, gbogbo wọn lọ forí pamọ́ ni, torí pé wọ́n nígbàgbọ́ pé àwọn ń jí, àwọn ń jẹ, àwọn ń mu, ìdáàbòbò ń bẹ lórí ọmọ tàwọn. Kọ́ Ẹyẹ́rùbà tó dìde pé èyí ti rí, ẹ jẹ́ àkójú ogun yìí, ẹ̀yin èèyàn Ẹyẹ́rùbà, ẹ̀yin ẹni èèyàn Ẹyẹ́rùbà, torí pé ẹni tó Olódùmarè dáyàn ni wá, ó dá wa yàn, ló ní ẹ dá wọn yàn sáyé, ìtumọ̀ ènìyàn nìyí. Ẹ gbọ́ orin wọn lọ́dún náà lọ́hùn, gbogbo àwọn bí wọ́n ti lágbára tó, Ẹyẹ́rùbà kì í ṣe onífá o, Ẹyẹ́rùbà kì í ṣe jagunjagun o, ṣùgbọ́n torí pé ẹ̀mí tó kó sí nínú ńgbà náà ó mọ̀ pé tóun bá kojú ogun dandan ni kóun ṣẹ́gun, torí pé tógun bá bẹ̀rẹ̀ tán ní tá a fi jagun yọjú. Kì í ṣe pé a ti kó oògùn kan jọ sílé àbá àti kábàrà kan jọ síbì kan, bẹ́ẹ̀ bá kó jọ síbì kan bọ́lọ́dúnmarè bá ní kò ní í ṣiṣẹ́, kò ní í ṣiṣẹ́. Ṣùgbọ́n bógun bá dé, ẹni tẹ́ ẹ̀ lérò ni ó dìde tí ó jagun yìí o. Ó wá pa mí lẹ́rìn-ín, bógun yìí ṣe le tó tí gbogbo àwọn tán lágbára tí wọ́n rò pé àwọn ò ní dá sí, àwọn náà bógun lọ o. Àwọn náà bógun lọ torí pé ibi tí wọ́n jókòó sí tán tẹ́tẹ́rẹ́ sí ibẹ̀ lógun ká wọn mọ́. Ogun palé, ó pọ̀nà, ó pààràn wọn, àgbúrò wọn mọ́ dè níyì. Ọmọ Ẹyẹ́rùbà ò ní tán lórí ilẹ̀ torí pé àṣẹ Olódùmarè ni. Ẹyẹ́rùbà dìde, ó jagun yìí pẹ̀lú àwọn péréte tó rí wọ́n ṣẹ́gun wọn torí pé ìbẹ̀rù pé ogun tó tún bọ̀ ṣé ò ní bò wá mọ́lẹ̀. Tẹ́ẹ̀sì mọ̀ pé ń tẹ́ ẹ nílé ó ju ojú ogun tó ń bọ̀ lọ. Tẹ́ẹ̀sì mọ̀ pé àwọn agbára àwọn arálẹ̀ tí wọ́n dìde tì í ó ju ogun tó ń bọ̀ lọ. Mo gbọ́ pé àwọn gọ́vnọ̀ South West wọ́n ṣe meeting pẹ̀lú bàbá Tinubu. Ẹ má bínú mo kéré gan-an, ṣùgbọ́n tí mò ń sọ fún yín mò ń sọ torí pé ẹ̀mí ọ̀run ló ń sọ̀rọ̀. Èmi ìwà publicity o, ìwọ̀nba orúkọ tọ́lọ́run fún mi tó
ìwọ̀nba owó tí mo ní tó, ìwọ̀nba agbára tó lódùmarè jogún fún mi tó, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o. ẹ̀mí ọ̀run ló ní kí n sọ fún yín o. ó ní bó bá wù ní tẹ́ bá ká ọgbẹ̀rẹ̀, ó ní ogun Fúlàní yìí ẹ̀yin fúnra yín lẹ fọ́ ara yín fà wọlé o. kí lẹ fẹ́ kí Nàìjíríà máa kojú báyìí? ó ní torí pé fúnra ara yín pátápátá lẹ fọ́ ara yín fa ogun wọlé. ó ní bẹ́ẹ̀ bá rò pé bóyá ẹ secure, kò sí ètò secure nítorí pé ogun ti ká gbogbo wa mọ́ pátápátá. ogun ń bẹ nílé olúkálùkù báyìí. kí fèrè ogun dún kán pa ìran Yorùbá run ló wà lọ́kàn wọn. tó bá rú yín lójú, ìran ọlọ́kadà ara nǹkan ọ̀jà ogun ni o. àwọn ṣùmẹ́kà ara nǹkan ọ̀jà ogun ni o. àwọn bólà tó ń ṣakékiri ara nǹkan ọ̀jà ogun ni o. ẹ má yẹ kó yà yín lẹ́nu, gbogbo mẹgáàdì tẹ́ ẹ gbà sínú lẹ́yìn pátá ara nǹkan ọ̀jà ogun ni o. ìyún bẹ́ẹ̀ Nigerian soldier tẹ́ ń pariwo, kò sí Nigerian soldier mọ́ o. bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Fúlàní soldier níbẹ̀ mi ọ̀run ṣe ní kí n máa sọ fún yín nìyẹn. torí pé at any time ni ìran wa lè parun tá a bá ṣọ́ra. ṣùgbọ́n ìran Yorùbá ò ní parun lórílẹ̀ o. àkọọ́lẹ̀ Olódùmarè ni. torí pé ibẹ̀ ni ìṣẹ̀dá ayé ti bẹ̀rẹ̀. ibẹ̀ náà sì la yóò parí sí. àsìkò yìí gbé ìran Yorùbá dé etí Olódùmarè, ó gbẹ́ni tí ò lérò dìde ni o. ẹ má jẹ́ kó yà lẹ́nu Sunday Igboho. gbogbo ohunkóhun tí àwọn èèyàn bá máa sọ, gbogbo ohunkóhun táwọn alágbára bá máa sọ, gbogbo òdúnkokò tí ì bá jẹ́, bàbá wa kí náà porúkọ ẹ̀, bàbá Bánjí, ẹ tẹ̀síwájú. ẹni tó kólẹ̀ Yorùbá délẹ̀ lérí wọn ò lórúkọ. bẹ́ẹ̀ ni gbogbo àwọn tẹ́ ẹ gbọ́ tí wọ́n jó lórúkọ jàǹkànjàǹkàn lẹ́nìí, Kúnmi kò lórúkọ tẹ́lẹ̀, kì í ṣe olóyè. ẹ lọ gbogbo ilẹ̀ Yorùbá tó tẹ̀dó, gbogbo àwọn tó lórúkọ tí wọ́n jàjàǹgbara tán gba àwọn ẹbí wọn kúrò lọ́wọ́ ogun apanirun. èwo ló lórúkọ nu wọn tẹ́lẹ̀? èwo ló jọmọ ọba nu wọn? èwo ló jẹ́ jagunjagun? kò sí. ẹ lọ wò, ẹ lọ kà gbogbo bíkíbi tẹ́ ẹ bá rí ilẹ̀ Yorùbá tí wọ́n padà sọ pé lágbájá ni wọ́n fi ń kígbá, tàmẹ̀dò náà fi ń kà ó, wọ́n kì í ṣe jagunjagun. ṣùgbọ́n tógun yìí bá dé, àwọn aráàlẹ̀ ní dìde torí pé àwọn náà mọ̀ tán fi túlẹ̀ ẹbẹ̀, wọ́n á ní wọ́lá yàn máa nìṣó. tí wọ́n bá ti yan ẹnìkan kó nìṣó, tẹ́ ẹ bá tẹ̀lé gbogbo yín lẹ́ẹ̀bógun lọ o. torí pé ogun ti kó wa mọ́ o, ogun ti ká gbogbo ìran Yorùbá mọ́. bẹ́ẹ̀ bá fẹ́ wà, tẹ́yìn náà fẹ́ wà nù tán, tẹ́ ẹ fẹ́ kí ìwé ìtàn kan tó dáa nípa yín, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Tinubu 2023 lóòótọ́ gbogbo apátálà nífẹ̀ẹ́, gbogbo ìlú láwọn tí wọ́n mọ takuntakun tẹ́ ẹ ṣe ni wọ́n nífẹ̀ẹ́ yín o, tí wọ́n sì ń fẹ́ kọ́ ọmọ Yorùbá ó débẹ̀. ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, lásìkò yìí ìran ẹrú ò ní fẹ́ kọ́ ọmọ ọba ó jọba o. ìran ẹrú ò ní fẹ́, torí kó mọ̀ pé tọ́mọ ọba bá fi èlè débẹ̀, ẹrú ò padà sẹ́rú. ìwọ̀fà ó máa jẹ́wọ̀fà, ọ̀hún olóyè ó mọ̀ ṣe bí olóyè láàfin. ṣùgbọ́n ẹ gbọ́ bí tí ẹrú ti jọba rí, tínú ẹ̀dùn kọ́ ọmọ ọba ó jọba, kò ní ṣẹlẹ̀. n ló fa ti Awólọ́wọ̀ tí mo fi jẹ́ ó rọ́ba jẹ́ o. n ló fa ti Abíọ́lá tí mo ò jẹ́ ó rọ́ba jẹ́ o. ẹ má wàá jẹ́ kí Yorùbá ní tó bá ṣe ní lẹ́ẹ̀kínní tó ṣe ní lẹ́ẹ̀kejì kò gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kẹta o. bẹ́ẹ̀ bá dúró gírí, tí gbogbo wa dúró gírí, tí gbogbo wa jọ jàjàyí lájàyè, ẹ lọ kọ́lẹ̀. bẹ́ẹ̀ dá sí ìran Yorùbá ti dúró, bẹ́ẹ̀ dá sí àwọn ogun ọ̀run sọ pé àwọn làwọn ń jàjàyí. mo sọ fún yín níjọ́sí, mo ní àwọn èèyàn ìran mẹ́rin tó tulẹ̀ ayé ni wọ́n ń sọ tí mò ń sọ fún yín. wọ́n jẹ́ kí n yé yín pé àwọn ń padà bọ̀ torí pé ẹ̀ẹ̀mejì làwọn wáyé. ìgbà dídá ènìyàn sábẹ́ igi ẹ̀dẹ̀, ìgbà àtúnṣe nígbà tí ọmọ ẹbọra dẹ́yé, ó ní bọ́mọ ẹbọra ṣe dáyé o, láwọn ọ̀ràn òyìnbó tí wọ́n tàn wá, tán fi gbèsè ayé wa, tán fi bàgbèsè ayé dúdú jẹ́ dẹ́ni, tẹ̀sí ń sáré tẹ̀lé wọn káàkiri. èyí tẹ́ sọ pé ẹ dá sí, ẹ jẹ́ kó jẹ́ lójú ayé ni o, ẹ dá sí tọkàntọkàn, ìkìlọ̀ ni o, ẹ dá sí tọkàntọkàn, torí pé n tó ṣẹlẹ̀ sáwọn ará àjọ ni kó má padà wá ṣẹlẹ̀ lásìkò yìí. wọ́n ní wọ́n bá péréte èèyàn tó bá dá sí, gbogbo wa bá dá sí tọkàntọkàn, tá a kó jọra pọ̀, tá a gbà tá a fẹ́ gbà, ìran Yorùbá yìí ṣerú ẹnikẹ́ni o, torí pé dídá ayé lolódùmarè ti sọ wá lórí, láti ilẹ̀ pẹ̀pẹ̀ láti ń jẹ olórí ènìyàn. mo ní kí wọ́n ń pè lọ́gbà Édẹ́nì, kí wọ́n ń pariwo ọgbà Édẹ́nì láì ṣe pé àlọ́pọlọ. ẹ wo ohun tí ń bẹ ńlẹ̀ Yorùbá, látòrí ibo síbo, sórí wẹ́dà ni, ilẹ̀ ni, ènìyàn ni, ìrònújinlẹ̀ ni,
kí ló tún kù tá a fẹ́ fi compare ọba Eden tí ìran òyìnbó ń pariwo tó fi ń balẹ̀ ayé jẹ́ tó fẹ́ kílẹ̀ ayé dàrú. Wọ́n gbé democracy wá gbogbo àná sáré tẹ̀lé àbíbá ayé jẹ́. Ẹ̀yin ọba ẹ dìde, bóyá ẹ̀rẹ́ ni sọ fún yín. Ọba aládé gbogbo ọba pátápátá ọba àkọ́kọ́ lórí ilẹ̀ ló ní kí n sọ fún yín. Ta lọ́ba àkọ́kọ́ lórí ilẹ̀? Ọbàtálá ọba tó ṣà, léyìí tá a yọ orúkọ ọba kúrò nú ẹ̀, first 3 letter words lẹ fi ń jọba. Ó ní kí n wí fún pé ìran Yorùbá bẹ́ẹ̀ bá ṣe dandan kọ́ ni kẹ́ ẹ ṣàṣe wọn. Ó ní ẹ ṣe kẹ́ ẹ pa àwọn aráàlẹ̀ wọn ṣe tán àti jẹ yín. Òótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọba lónìí, òótọ́ ọ̀rọ̀ koro, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò lẹ́tọ̀ọ́ sọ́ba. Ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ pé lásìkò tẹ́ ẹ ti wá dórí ọba, èyí tó bá fòótọ́ ọ̀nù ṣe àkàmọ́ ọba torí pé ìran kan náà nìran dúdú. Wọ́n ní kẹ́ ẹ ṣe dáadáa o, wọ́n ní kẹ́ ẹ ṣe eré o torí pé àwọn aráàlẹ̀ ń bínú lọ́wọ́lọ́wọ́. Wọ́n níbi tẹ́ ẹ ti lérò pé ní òṣẹ́, wọ́n ní ní òṣẹ́ ń bẹ o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n ní kẹ́ ẹ dìde kẹ́ ẹ ṣọra nílùú ìṣòwò. Ẹ má tako ìjàngbara tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ yìí o. Wọ́n lẹ́ni tó bá tako ìran rẹ̀ ó parun ni. Nítorí kí n sọ fún yín nù. Wọ́n lẹ́ni tó bá tako pé àwọn ṣetán àti jàjà yìí, ẹni tẹ́ ẹ lérò yóò dìde ìjà, ẹni tẹ́ ẹ fọkàn sí ó dìde ìjà, igi igbó ó dìde ìjà, omi odò ó dìde ìjà. Wọ́n ní kí n wí fún yín o. Tọ́ bí wọ́n bá ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Ìran Yorùbá ò ṣẹrú rí o. Wọ́n ní kò pẹ́ ìjà ń bọ̀, iná òṣìṣẹ́ látọ̀run, ẹ rí i pé agbára Olódùmarè ojú tẹni gbogbo lọ.